الله أيوه أتاه من غير كلا يدخل إن صلاة على النبي شفاء تشفي جراحا لما يكون سقيما قد قال ربك في الكتاب مبينا صلوا عليه وسلموا تسليما صلوا عليه وسلموا تسليما Assalamu alayka. Allah. Assalamu alayka. Assalamu alayka. Ya Sayyidi, ya Rasulullah. Assalamu alayka. Assalamu alayka. Assalamu alayka. Ya Sayyidi, ya Rasulullah. هل لي مغفرة أو توبة مصرعه لأزور قبر الهاشمي محمد السلام عليك السلام عليك السلام عليك يا سيدي يا رسول الله شمس الدهاء بحر الندى لا خير إلا في اتباع محمد السلام عليك السلام عليك السلام عليك يا سيدي يا رسول الله على ربنا أمل أنا من عامه فلكل خلق الله دون محمد السلام عليك السلام عليك السلام عليك يا سيدي السلام عليك السلام عليك السلام عليك يا سيدي يا رسول الله ما شمس شيئا والخسوف يسرها ليس الخسوف بنور هذا سيد السلام عليك السلام عليك السلام عليك يا سيدي يا رسول Ìyáwó àgbà Débì yìí, ẹ̀rọ kí mẹ́rin bá yẹ ti kú, ẹkún rẹ máa dayọ̀ náà ni. Kẹ́lẹ́bà Arábọ̀ jẹ́ pé Ọlọ́run wá sẹ́ ibùdó ni. Chief Kure, Chief Jagunmọ́dú. Oye púpọ̀ tí wọ́n jẹ tá a bọ́n lọ jẹ. Ní bàbá àdínì ọba náà bóyá mọ́st. Ọ̀làdìwà Yínká. Ẹ̀yin ṣàwù. Mo mọ̀ kí yín. Àwọn tábí ọkọ tábí Abdulrahman. Abdulrahman nìran ti wà á ilẹ̀ akọ ọmọ lórí. Bàbá mi ní Jébà. Allah. Ìmọ̀mù kẹta fún ìlú ọ̀fà. Níjẹ́ Abdulrahman. Chief. Gbogbo ẹ̀yọ́ jírógbé ikú rẹ̀ mú kí. Wọ́n máa bèèrè. Ìyá àgbà tó dọ́rọ́ ní fọ́wà executive orders. Ìyá Amakati. Bí wọ́n kékeré ní kí n kọ́kọ́ mú kàn sí ìdàwá. Èmi sábà ṣe báyìí. Ìyá ọmọ yìí,
iya re yi emi mo so yigi enjo ti o fe ba be emi ti mo so ti mo se khutba ajo na ni ona wa se emi na ku bi ji se ja to o tu wa la ma ti e bi ki tu mo so yigi re Allah e ki mi ku orire o Khutba ti mo kele ye lori ko buru loju oro un lo ni wo mi oku orire e mo se khutba ya re mo tun se khutba ti e na loni koda mi mi ogun tun se tomo re sona yo dak to je so be ah mi ba gun mi ba lo ko run se mo tun darubo ni obo to bi ni se aso yi ke mo da kai What's up, Berani? Sana you Fa'o sani wa fa'o'ot Moka yoma kure Kure womi And yoma bila Sister, auntie My principal Mugwara, he's a man sorrow Wakari soa wa ute bagori soa fate. Ola be. Sana yu fa kasa. Toba tini gari soa. Toba tini ofelu. Le yukwala sibe. Miki bo. Sana yu fa kasa ni wa fa fa at. Ama yiku onu ye diri ya. Mo ka ni te pin ayi tun wo sinu pepe pe ni lu ere ko ko ju si bi e kure ewe la uru ewe wo ma fa to lo juwe yi pe ah e ma to won baba won lo da fu ko da fa won ode baba yin o buru lorun ato baba yin o sufu mo ki eyan ma biran We don't know, mommy. So now you are come back, okay. Wakuna kasihani ila asobat. Ila asobat. Oh, yeah. Baromiya asobat. Too funny. It's over, Kenu. Wakuna kasihani. Iya wa debi yi enoko eji mama o gbo mi eji mama o gbo mi tori olohun mama ejoko ejoko wa kunna tasihami idha asabat ya boju bola omo ola yawo ola o tun bi ola akada ni fa mama ife ki nso baba si wa so asabu sinu elomi o jayi baba ko ri toko je Elomi je toko ko ri tomo je. A balance. Tiri wa leyin. Wa kunna kasihami ila sabat. Ele ke gbo mo fe so yigi nu. Won bo wa ta wa bi loni. A da ege bi ofa. Ofa ti won ta. Se pe orun ni to kako ofa ni ta yin. Ila sabat maramiha. Ida asabat Baba ta ofa ida asobat moromi a to ba lo ba nkan ta mo tori gun faro mi ha asoba eni to ta ofa lo mo ta Allah mo ki baba yin ti ta yin ti won ta le ha baba yin o ta ita kuta bi ge yo pa kaku pa Allah mo ki ya debi ya gba Okunrin ba da to ba gbin nkan sibi ti o da ko le hu to da Eyan ma biran Iwo lo ni rugbin o wa gbin sibi ti o wulo ko le hu to da Ti ku ti mu 50,000 wa Lowo ope O fun mi nisin Goto Owo ti lati ko fun yin lokan tele Ah to ti mu emi sabo si Wa kunna
كاستهامي إذا صابت مراميها فراميها أصاب مراميها فراميها أصاب وكنا كالسهام إذا صابت Ma wo bi ti ki si egbe re tumo tumo re
mo wo yan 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 oloko to ni baje ah ni tara re sagbako amen iya agba yi o ni sunkun lorun amen do dede ko ni ma wa ya bin sha'u ina ma'itawa si wo ya to bi o to ba se to ye idoti ni orun ti carry over ndọdọlọ ti fa apa kan ya lara re ko se nkan ta oju fi rin agbe mo le mamu ni ka pe si family meeting ka ba karan sun ko balu je o ero mi na ku loko to ya boske boske ke al boski wa Fakam mi wo mi deno ko re ka o mo gbe agbara le adebi yi lo le re mo si agbara le mo mu lo fa agbara de fo to lagba omo konrin ni lo agbara le won omo mi to ba lo ko ni loko laye ola ti baba ye ba lo agbara sawo la riwaju ni ti pa adebi o to ka won oju to le to bi eni asiki o si nitin ti bi nbe labe aso tara to mu yaran yaran golu ti baba won ma lo dada ti lo bo elomi o ti lo lo ni lofa sibe be ti jo ma labi to enu baba debi yi ka won dadi mami won ro pa ro suru su pa lo ni ti abi jo lo ta dojo ale mi ba tan lenu mami ele ni lodo baba bí a ti gbé ayé wọn nù ṣẹ̀rí sọ tún sọ jákè bí bàbá ṣe máa pè mí nù ò dà ó fọ báàkì kan pè ní ìsìn ó ti sọ kíní kan bì wà á fi àwọn àlìmọ̀rì bí mọ́tò fẹ́ ẹnu pé mo ní bíbí àwọn adébí ò ní sọpọ́ọ̀tì ẹ̀kọ́ ọdún tọkọ rẹ kọ́dọ̀ mọ̀ látòní bó aṣọ adébíyì kàní lọ́wọ́ sọ tẹ́wọ̀n lé wọn ọjà tó chipu jù láyé chipest láyé lónìí obìnrin ni ẹgbàgbé ẹ tọba ara kan fún ọ lébùn ẹ ti wí àbóbìnrin kọ obì ṣèbí gbàgbé tí ìbára yunifásitì àbí pọlì olójú ẹ tó lè pé ọlọ́kadà ń fẹ́ sí lé nísìnyí sọ́ọ̀tà mọ̀ ara pàpàdà ẹ̀ fún mi kí n máa dá ayaya àti mọ́ọ̀tì ń jẹ́ lóyún sí náà nù kí n máa jẹ́ kódà wọn tó gba kọ́ọ̀lẹ̀ nísìn ṣe tó àti kọ́sọ̀ wọlé oṣù tí ń bọ̀. wà á ṣẹlẹ̀ àwọn àlìmọ̀ rí bí ìfàkà mẹ́wọ̀n mọ̀ á lè pè é ẹ̀. táyọ̀ sọ́ngbọ́. ilẹ̀ anájìrì là máa fọ́ sílé tí máa tọ́ alẹ́ wọ́n bẹ́ẹ̀ mọ̀ wá mi no nonsense. a fi àwọn àlìmọ̀ rí di wò mí bàtà mi wà mọ́ àlèké lànà jìnnì lámà àníyàtọ̀ àlèhà. wò mí mọ̀ tẹ̀lé fẹ́nu o ẹjọ́ dákun ẹ̀ máa tẹ́tí gbọ́ mọ̀ tẹ̀lé fẹ́nu dákun. Mọ gàpá o mọ gàpá pàápàá obì tó gàpá sí yóò sẹ̀ sí o ayé ti kó ba lódu o pé ìbá tó kọjá yóò dì mọ́ rẹ̀ nísìn. wàlá tó pín ilẹ̀ ṣeré sọ̀rọ̀ mọ́ bílà. ajírọ̀ba jí rọ̀ba jí rọ̀ba. wàlá tó pín ilẹ̀ ṣeré sọ̀rọ̀ mọ́ bílà. tó bá ṣe pé ọ̀sán lọ fẹ́ẹ́ ṣe ọbọ̀sán lé ni nǹkan ọ̀sán tí ìyá adébíyì nílé ẹni tí òní yóò fẹ́ kókò tó báyìí má sojú kòkòrò tẹ́nìkan bá fẹ́ bragado ṣe ọ nígboro mọ̀mọ́ ẹ̀ bọ́ọ̀lù ẹgbẹ́ sí mi lọ́rùn òní ó dàbí kẹ́nìkan fi tíra ṣàkọsọ ẹ̀wọ̀n ṣèbí lẹ́lẹ̀ mọ̀ ń mọ̀ tún dáhùn ẹ̀bí yẹpẹ̀ nísìn ni wọ́n ti yọjú obi tí o kó tíra ti ní o padà
Wobi tabale ka ma je ti baba wa o ma so pa ni ko yo oni ran ko ja ko fi kankan ti o da fun o loju lo wa baba re ni nle o beru nle o so mu ofo ai mo yo mola te ba loko na be moto o gbe ti baba re yile And you very much able to do so. We are going to have any problem with anybody. Oh, no. Oh, come in, wife, a call. My mother knew Celia Debi. Tobani was in the winter of Baluni. Did they are walking about calling you? Did I can see? Yeah, I would walk up. Yeah, anyway. What is your faith? That we call back. Come on, you go back in the car. I'm going to say, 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 I'm going
o wa lori re ojowojo abori e buru ni o ti ki mi tane go go be ni ti ba ti ma di manage lo do ko o le che kan ma fi gap si to ba fe ma ma rush e ma ki o sa lo ma so mu de ko to bere nkan o ti ra ba ta mu ko ni e ku na wa na o de ti ra gele si o yowo nu gba lo je ko je pe mo nda mu ki to rowo Abdurrahman Abdurrahman baba mi lo no kisu ato wa kada sharaba wo lo nje oruko e furugbe to amo asiman si ako kisu ato wa kada sharaba eni ti bo jo en ton ba jo ko nu o wa ma si ako ni gbogbo le wa o wa ti Shamsuddin ko se no ba ko se ti en lati mi so me won e ririn meje wa baba to bi oko etuko se ri nde to ba tin gun je wa lati ni yawo ori bi oko gurunu Allah ko ni buruburu ka ma le fun yawo eni lo nje to nje to ki ma le o lo ya omo lomo tin du bi musu ire to re se le go ni baba de o ta ma ma fun lo nje baba eni afun lo nje la ri gba mu dada ti mi re ba je e mo ku le sin na ori oko re do buru ko le mo ji re kiss kiss wa chon ma ra so fun na ro ko ri o ko ju si ni wo ma na ro nje asense so ri ko jo to le mu lo le owo re ni ti te lu mo re ni omo ku ri mo re ni wole si to wo leosi leosi so gbo ni kan mu we to ko bo wa omo ye lori gba ba se fe ma ri nu so ri ba se ri loni je ka ma ri dada gbogbo okun to ba lu omo yen lo kulo bo foju se pe le ofo kan se ni mo lo lo kulo je ma ri dada very portable o bo se ri ma ko ese lara re o wo mi mo ja ta pa ndo o o se wrestler o o se boxer o ko le gbọdọ lu yo so fun olodun ni mo lu so fun man dey house be like olodun ni mo lu o a house be trust ni o da house be na wa kada sharabu o ko re ni ojoko o ya wa kada sharabu ta lo ni o foko lorun loju mi ne omo kunrin e gbojo baba re fa baba re gbona ri ni ba o si fo oko lorun loju mi ara mi gbona o ni osun die o do ni ndaku wa kada sharaba jumo mu to da to ba lo lo surprise lo kete ra to da ti o mo mu ti so ta pia pia e se fun na ga won ta tun ni mu be ti o ra to da ko mu to tutu dada ọbẹ súnmọ bí ọ ní fàánù nílé ẹwà ti já nàmà súnmọra yín ẹkẹ bí ọmọ tí ó mọ sàárẹ nínú ooru wọn lọ sí tọ́ sí tán ọkẹ máa fẹ́mi látẹ́gùn nǹkan mọ̀ sí ọ ó lọ fẹ́ kú lòyí bá kọ èé ṣe mo fẹ́ so yìí gidigidi wà ẹ fẹ́ kù ní alẹ́ ha sọmarí kúrò sẹdẹ fún mọ gbóná jẹjẹ mọ ọmọ sí kọjá kéèyàn gbóná jẹjẹ yóò fà burú sẹnu ẹ mọ jẹ pírísìpù rẹ pọ wọn ò dàbí ẹyà jẹǹfà èyí ọgbà lójú ọhún ọnà jẹkẹta oníkọ síwọ sí ọ fáànù gbóná sí ló fi ẹ ayé gbóná ló fi tú ọ tí ẹ bá provoke obìnrin jù ó lọ fi pínlò di ọ ní mú lójú oorun wọ́n wà ló fẹ́ pa ọ́ àtọ́ bẹ́ẹ̀ lupa yóò síwọ́ sí ọkẹ́ iná ẹ̀ yóò fi ata sí ọbẹ̀ tó rí ní fẹ́ dàrú òkèrè kan omi kọ́ọ̀pù kan wọ́n wà yíó ọmọ yẹn hò má kọ́ ni tí ó mọ̀ tó rọ́mọ dáadáa ni má kọ́ ni tí ó mọ̀ àwọn sọ yìí gínú tí ó gba ara ti dúpẹ́ tà ní
Okay, what you want to do? Ah, I'm a mini one for Nigeria. I'm a Musuya, if my body. Wo mi bo tu wa wo nu tan wa tun so ti na do ni ah ah olohun fe mi ba le ki tun so to ma re na amen awon to fe na mi o si ni aye ni amen ere ko ti ba lo gun odun si ti nlo na ba so ba da rugo ni gun odun kekere o kere ah o kere o o kere o abi o kere ni ah o gun odun kere so wo so to ma re na amen itano itano ani ka kini soke eyin ni oko e ti dupe tan o ya tun wo wa le kan si What you need? Creator, Kakini. Where are Tumua? A dirty one, Leoko. Leoko, in dirty. Oh, no doubt, no doubt. Who would have said, Munokan? My dad. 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 My d